Ọlọ́run olólùfẹ́ ọkàn wa, ọba tí orí rẹ̀ pọ̀ lórí ayé wa tí kò lákàwé. Ọlọ́run àtẹríba níwájú ìtẹ́ àánú pẹ̀lú ọkàn ìmoore, pẹ̀lú ọkàn ọpẹ́. Àwa wólẹ̀ fún orí rẹ tó pọ̀ nínú ayé wa. Àwa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun fún ààbò yín, fún àlàáfíà yín, fún orí ọ̀fẹ́ láti mọ Ọlọ́run àti fún agbára láti tẹ̀síwájú nínú Ọlọ́run. Lórúkọ Jésù Olúwa gba ọpẹ́ wa. A yìn ọ́ pé bẹ́ẹ̀ ò gba èṣù láàyè láti borí ọkàn wa. Ẹ jẹ́ kí Sátánì kó jogún ọkàn wa tàbí ara wa tàbí ẹ̀mí wa. Lórúkọ Jésù Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ayọ̀, a dúpẹ́ fún àlàáfíà, a dúpẹ́ fún ìsinmi nílé àti lókun ká ní nínú Ọlọ́run. A dúpẹ́ fún àǹfààní láti wá síwájú yín lónìí, láti wá kọrin, láti wá kọ́ ẹ̀kọ́. Lórúkọ Jésù Olúwa mímọ́ tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ọlọ́run gbogbo ìfẹ́ fún ayé, mo gbàdúrà pé ní ọ̀sán yìí lórúkọ Jésù bá wa pàdé. Ìwé mímọ́ sọ fún wọn ní Olúwa rán ọ̀rọ̀ rẹ̀ sì mú wọn ní ara dá. Ọlọ́run mo gbàdúrà lọ́sàn yìí, Olúwa rán ọ̀rọ̀ rẹ̀ sí wa. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó mú wa lára dá. Lára lẹ́mìí jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó wò wá sàn. Àdúpẹ́ ìpè ẹ̀ ti gbọ́. Nígbà tá a bá máa lọ lé lónìí, jẹ́ kí a fi ayọ̀ lọ sí ilé ògo ni fún orúkọ Olúwa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣeun púpọ̀, ẹ jẹ́ kí a jókòó. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tí ó fi fún wa láti máa ṣe àfẹ́rí rẹ̀. Mo gbàgbọ́ pé gbogbo wa la mọ̀ pé wíwà bí lónìí, fífẹ́ Ọlọ́run kò ṣeé fipá ṣe. Èèyàn ò lè sọ pé màá fi ipá mọ Ọlọ́run. Ẹjọ́ Ọlọ́run ò bá ràn lọ́wọ́ láti mọ̀ kò lè mọ̀. Bẹ́ẹ̀ ni ẹjọ́ Ọlọ́run ò bá ràn lọ́wọ́ láti tẹ̀síwájú kò lè tẹ̀síwájú. Mo rí pé àwọn kan ti wà bí láti àwọn ìjọsìn èdè Gẹ̀ẹ́sì, wọ́n sì tún jókòó. Pé a jókòó pẹ̀lú fọkànbalẹ̀ tó lórí ọ̀fẹ́ Ọlọ́run wà nínú ayé wa ni. Ẹni tó rí ọ̀fẹ́ Ọlọ́run yóò bá tó nǹkan nínú ayé rẹ̀. A ti jókòó fún 20 ìṣẹ́jú láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, yóò ní lára. A ti máa wá wá fi máa kánjú. A máa béèrè pé báwo lẹ ṣe máa ń jókòó nínú chọ́ọ̀chì láàrin 20 ìṣẹ́jú á ti sú o. Ṣùgbọ́n ẹ wò wá ti wà ń bí ti lé wákàtí kan tí ò tí ẹlòmíì ti lé wákàtí 2 ti lọ wákàtí 3. Síbẹ̀ ọkàn wa ń yọ̀ láti jókòó. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú ká láyọ̀ nínú Ọlọ́run. Mo gbà ládùúrà pé lórúkọ Jésù a ó tẹ̀síwájú láti láyọ̀ nínú Ọlọ́run. Èyí ni Dáfídì sọ pé inú mi dùn nígbà tán wí fún mi pé jà ní Olúwa. Mo gbà ládùúrà tayọ̀tayọ̀ láfi sin Ọlọ́run lórúkọ Jésù. Èṣù tí kìí jẹ́ kéèyàn ó fi ayọ̀ sin Ọlọ́run kò ní ráyè nínú ilé wa lórúkọ Jésù. Lónìí a fẹ́ wo ọ̀rọ̀ kan tí Dáfídì sọ nínú ìwé orin Dáfídì yẹn Sáàmù orí 19 tó sọ bẹ́ẹ̀ nínú ẹsẹ̀ 8. Ibẹ̀ ni a ti mú àkórí ọ̀rọ̀ ìwàásù wa lónìí. Ó sọ pé mo ti gbé Olúwa ka iwájú mi. Mo ti gbé Olúwa ka iwájú mi ní ìgbà gbogbo. Ó là Olúwa lónìí. Kí ni àǹfààní tó wà nínú kéèyàn ó gbé Olúwa ka iwájú rẹ̀? Kí ló túmọ̀ sí láti gbé Olúwa ka iwájú èèyàn? Mo gbàdúrà lórúkọ Jésù àní gbé Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ló jẹ́ wípé wọ́n sì kára wọn kún onígbàgbọ́. Bẹ́ẹ̀ bá bi wọ́n pé ṣé onígbàgbọ́ ní ló nígbàgbọ́ làwọn, ṣùgbọ́n wọ́n ti gbé Ọlọ́run wọ́n ti gbé sẹ́gbẹ̀ẹ́. Ó ṣeé ṣe kéèyàn sì máa pera rẹ̀ lónígbàgbọ́ kó máa lọ ilé ìjọsìn, ṣùgbọ́n tó jẹ́ pé kò gbé Olúwa ka iwájú rẹ̀ mọ́, tàbí tó jẹ́ pé ó ti gbé Olúwa ka iwájú rẹ̀ ní ìgbà kan rí, tàbí tó jẹ́ pé ó ń gbé Olúwa ka iwájú rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n nínú ibi táǹkà yìí, Dáfídì ní èmi ti gbé Olúwa ka iwájú mi ní ìgbà gbogbo. Ìgbà tó wọ̀
àti ìgbà tí kò wọ̀, ìgbà tí nǹkan bá ń lọ bí mo ṣe fẹ́ àti ìgbà tí nǹkan kò lọ bí mo ṣe ń fẹ́, ní ìgbà gbogbo, ìgbà tí mo láyọ̀, ìgbà tí mo banújẹ́, ìgbà tí ayé gbé ìṣe rẹ̀ dé, ìgbà tí mo béèrè fáwọn ọ̀kọ̀ọ̀kan lọ́wọ́ Ọlọ́run tí ó tètè tẹ̀ mí lọ́wọ́, síbẹ̀ èmi gbé Olúwa ta wájú mi ní ìgbà gbogbo. Ó wá nítorí ìdí èyí, ó ní a kò ní sinmi nípò. Mo mú bí àwọn bíbélì Yorùbá mẹ́ta ṣe sọ ní abala tó kẹ̀dé nínú ìkan láwọn bíbélì èdè Yorùbá. Ó ní nítorí ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò mì mí, a ò ní mì mí, ó dúró gbọngbọn. Ìkan nínú àwọn bíbélì Yorùbá bó ṣe túmọ̀ ẹ̀, ó sọ pé torí náà a kò ní mì mí. Bíbélì Yorùbá ìmíràn yóò túmọ̀ rẹ̀ ní pé ó nítorí náà ẹsẹ̀ mi kò ní yẹ̀. Bíbélì Yorùbá lẹ́ẹ̀kẹta ó ní nítorí náà a kò ní sí mi nípò. Gbogbo ẹ̀ ló dára, gbogbo ẹ̀ ló sọ kankan náà. A ò ní mì mí, ẹta bá mì á mà sí nípò, àbí? Bàbá tí ń mì nǹkan afẹ́fẹ́ kúrò bẹ́ẹ̀ ni ẹ̀. Ìta mì tó bá mì á sí nípò. Ṣùgbọ́n tá a bá mì tí ò bá mì kí láṣẹ sí? Kò sí sí nípò. Tẹ́ bá wo bí ẹnu ọ̀nà bí ilẹ̀kùn chọ́ọ̀kì wa àti jáde yìí, àkékù nìkan wà bẹ́ẹ̀. Àti gé, ṣùgbọ́n sì kú títí ní. Mo wòye pé ìbáhùn wá kó má sí bẹ́ẹ̀, ṣùgbọ́n kò ṣe é mì. Tó bá ṣe pé nǹkan tó ṣe é mì ni, á ti mú kúrò bẹ́ẹ̀. Ẹni pé gbogbo táyì ó rọra rẹ́gí mọ́ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n sì yọ sókè díẹ̀ torí pé kò ṣe é mì. Tó bá ṣe tó ṣe é mì lọ wò kí ló dúró ṣe bẹ́ẹ̀, á ti mú kúrò. Lórúkọ Jésù èṣù ò ní rí wa mì. Ayé ò ní mì wá o. Ìrírí ayé lórúkọ Jésù kò ní mì wá lórúkọ Jésù Kristi. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wà ní ìgbàgbọ́, ṣùgbọ́n a ti mì wọ́n, a ti sí wọn nípò, wọn ò rí bí wọ́n ṣe ní ìgbà kan náà mọ́. Nígbà kan, ọ̀wù orúkọ Ọlọ́run dára lẹ́nu wọn, ìgbàgbọ́ wọn yanrantí, ìgbàgbọ́ wọn múnádóko, ẹ̀rí wọn dára níwájú Ọlọ́run. Nínú ìwé Jòhánù ìkẹta, ó sọ̀rọ̀ nípa ọkùnrin kan méjì, ìkan Démétírù, ìkan Tréfésì. Ìkan nínú wọn, ó ní ẹ̀rí rere lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn, àti lọ́dọ̀ òtítọ́, kò ṣe é mì. Ẹgbẹ́ ọkùnrin kejì náà méjì, Démétírù àti Démétírì, ìyẹn ní ìyẹn fẹ́ jẹ aṣáájú. Ọlọ́run ò fi ṣaṣáájú o. Onítàgbọ́ náà sí ni, àwọn méjì ló jọ wà ní Ọlọ́run àti sí nípò. Ṣùgbọ́n Dáfídì ní dúpẹ́ Olúwa káwájú mi ní ìgbà gbogbo lÓlúwa wà níwájú mi. Ní ìgbà gbogbo ni mò ń ṣe ojúṣe mi níwájú Ọlọ́run. Ní ìgbà gbogbo ni mò ń ṣe ohun tó yẹ kó nígbàgbọ́ ó ṣe. Ní ìgbà gbogbo ni mò ń kíyèsí láti rìn bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Kò sí ìgbà kankan tí mo gbé Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́. Ẹni bá gbé Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́, a ó ṣì nípò, a ó pè é. Ohun tó bá sì míyàn, kì í ṣe ibi téèyàn fẹ́ kókó sí ni ó gbé òsì o. Bá fẹ́fẹ́ bá fẹ́, ibi tó bá wọn afẹ́fẹ́ ni ó gbé, igi tó bá rí mì ni ó gbé. Igi ò lè bá fẹ́fẹ́ má gbé mi síbi, ibi ni ò gbé mi sí rárá o. Ibikíbi tó bá wù ú ni ó gbé sí. Bẹ́ẹ̀ nígbà tí ìrírí ayé àti iṣẹ́ èṣù tó bá mi onígbàgbọ́ tó bá rí mì, ibi tó bá wù ú ni ó gbé sí. Ṣùgbọ́n èṣù ò ní mì wá lórúkọ Jésù. Ẹ jẹ́ ká kọ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó míyàn, ká tó wá sọ̀rọ̀ nípa gbígbé Olúwa ka iwájú mi àti àǹfààní tó rọ̀ mọ́. Ká má wo ìlú ọba tá à ń gbé yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀hún ló wà nílùú yìí tó mi onígbàgbọ́. Iṣẹ́ jẹ́ ọ̀tọ̀ nínú wọn. Hallelujah. Ọ̀pọ̀lọpọ̀ ní iṣẹ́ ti parú ìgbàgbọ́ wọn. Iṣẹ́ òṣìṣẹ́ má ṣe àbí bẹ́ẹ̀ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ti dín ìtara wọn sí Ọlọ́run, ó ti di ìdí àjẹ àmú. Ebi wọn ò fẹ́ bẹ́ẹ̀ o, wọn ò ná bẹ́ẹ̀ o, ṣùgbọ́n iṣẹ́ yẹn dé, wọn ò rí manage.
ìfẹ́ sì mì wọ́n ó sì ṣí wọn nípò wọ́n sì wọ́n yẹ̀ díẹ̀ kìí ṣe wọ́n ṣe dúró nígbà kan ni wọ́n ṣe dúró mọ́ nítorí iṣẹ́ wọn èmi nítorí tí iṣẹ́ yẹn pè fún àwọn nǹkan téèyàn ń ṣe níbi iṣẹ́ yẹn tí ò bá ìgbàgbọ́ mu èmi iṣẹ́ yẹn tí kò fún wọn láàyè láti ìjọsìn fún Ọlọ́run bí ọkàn wọn ṣe fẹ́. Ìwé ìgbélú kọ́ ìwé ìgbélú ti ní ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ó ti mì wọ́n nílùú ìwé ìgbélú ti bà ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ jẹ́ ó ti bà ìgbàgbọ́ jẹ́ ó ti bà ìrìn jẹ́. Dáfídì ní èmi bí Olúwa ká wájú mi ohun yòówù tí mò ń fẹ́ ohun yòówù tí mi ò fẹ́ ohun yòówù dé bá mi èmi bí Olúwa ká wájú mi ní ìgbà gbogbo ó ń bẹ ní ọwọ́ ọ̀tún mi nítorí náà a ò ní mímí ẹsẹ̀ mi kò ní yẹ̀ a ò ní ṣí mi nípò ó gbà ládùúrà yóò tá bá dojúkọ yóò tó bá dojúkọ wa àgbà láti gbé Olúwa ká wájú wa ní ìgbà gbogbo tí a ò fi ní mì tẹ́sẹ̀ wọn ò fi ní yẹ̀ lórúkọ Jésù Olúwa yóò gbé wọ̀ wá. Ẹlòmíì tí wọ́n ń fẹ́ ṣùgbọ́n tí kò tètè dé kò rọrùn láti dúró kò rọrùn láti dúró de Olúwa èsì tó rọrùn mò ń gbàdúrà mò ń wojú Ọlọ́run fún kankan tàbí ìbejì èsì tó rọrùn gbogbo aládùúrà pé ẹnikẹ́ni nínú wa tó ń dúró de Olúwa fún nǹkan tàbí òmíràn oore ọ̀fẹ́ láti dúró tiri Olúwa yóò gbé wọ̀ wá lórúkọ Jésù èsì tó rọrùn èsì tó rọrùn dídúró de Olúwa kò rọrùn hallelujah mo ní ìrírí dídúró de Olúwa mo mọ bó ṣe ṣòro tó mo pé ọmọ 40 ọdún ó lé méjì kí n tó níyàwó orí mi ti pa kí n tó níyàwó hallelujah ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé níbi tó ti dúró yìí àti sí wọn nípò dànùdànù nítorí tí wọ́n ń retí tí kò tètè dé níbi tó ti dúró. Ṣoríṣiríṣi ìmọ̀ràn ni ẹ fẹ́ sọ ní ẹnì kan jọ wọ aeroplane wá láti Nàìjíríà àjọ ń gbé ní airport náà láti pàdé ìtòsí ọ̀dọ̀ wa náà lò náà ń gbé ní Ìbàdàn lájọ ń gbé ebè kan láti jọ ra tíkẹ́ẹ̀tì lẹ́nà ló mú wa lọ rẹ́nu plane n kò lè ti ra tíkẹ́ẹ̀tì ní adáwọ̀sùgbà ní Ìbàdàn náà ibẹ̀ lèmi náà ti ra tèmi àdèjọwọ́ mọ́tò àjọwọ́ ní plane àjọjókòó sẹ́gbẹ̀ẹ́ kan náà àdọ̀rẹ́ wà mí wáyé ọmọ yẹn káàwó bí pásítọ̀ ní Nàìjíríà wọ́n ti wà kí mi nígbà mo wà nínú ọgbà fúrẹ́sì lọ́dún Peter jẹ́ ká gbàdúrà kọ́lọ̀ mú ẹni tó ti ní ìwé wá ìyẹn tiẹ̀ kọ́ mu nínú mo fẹ́ fẹ́yàwó èyí mo fẹ́ gbọ́dọ̀ ń bá fẹ́ rí bẹ́ẹ̀ kò sí tó burú bẹ́ẹ̀ ẹ má sì rí bẹ́ẹ̀. ṣùgbọ́n ẹ mọ̀ pé tóbìnrin sọ kí ṣe pé tó gbọ́dọ̀ ń fẹ́ rí bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ètò ṣáájú ni gbígbèlú kì í ṣe ìtọ́rọ̀ ń fẹ́ ó ti mú kọ́pọ̀lọpọ̀ yẹ̀ ṣùgbọ́n Dáfídì ló ń gbogbo tí Dáfídì dojúkọ nínú ogun jíjà nínú oríṣiríṣi tó dojúkọ táwọn ọ̀tá dúkò kò mọ lọ́tún lósì kódà ọmọ rẹ̀ gan ẹlẹ́tí ọmọ rẹ̀ Absalomu Absalomu kan ló jẹ́ tó fẹ́ rọ bàbá ẹ̀ lóyè ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí Dáfídì ní èmi ti bí Olúwa ká tí ojú mi ti rí mọ̀ bò agbógun ti Dáfídì ẹ̀rọ tí ìgbà tó wà ní tó sápamọ́ fún Sọ́ọ̀lù tó wà nínú ihò ibẹ̀ náà ni Sọ́ọ̀lù ti fẹ́ sinmi ṣe rántí ibì kan wọ́n jẹ̀ ló wọ́n jagun Sọ́ọ̀lù ti fẹ́ ka mọ́tán bí òkè kan báyìí ló pé wọn níyà ṣùgbọ́n nínú gbogbo nǹkan wọ̀nyí ó ní èmi tó Olúwa ká wájú mi o ó bẹ lọ́wọ́ ọ̀tún mi ní ìgbà gbogbo nítorí ìdí yìí a ò ní ṣí mi nípò lórúkọ Jésù a ò ní ṣí wa nípò a ní pàdánù èròǹgbà Ọlọ́run fún ayé wa lórúkọ Jésù ẹnikẹ́ni tí ohun kan bá ti ṣí nípò èròǹgbà Ọlọ́run kì í lè wá sí ìṣẹ́nu ayé rẹ̀ mọ́ àbí bẹ́ẹ̀ni kan bá ní dúró dèmí ní kánítà mò ń bọ̀ wá gbówó bọ̀ wá bọ̀ ká tó délé olúwẹ̀ tí kò ń kánítà sí yóò rò wọ́n gbà
ohunkóhun ẹnikẹ́ni tá a bá ti sí nípò ìpinnu ọlọ́run ayé rẹ̀ èròǹgbà ọlọ́run ayé rẹ̀ kò ní wá sí ìmúṣẹ mọ́ nítorí pé a ti sí i nípò. Ohun kan ṣo pẹ́rẹ́ tó dẹ̀ mú ká má ṣe wà nípò ni pé tá a bá gbé Olúwa ká iwájú wa tó sì wà lọ́wọ́ ọ̀tún wa ní gbogbo ìgbà kìí ṣe bẹ́ẹ̀ kọ̀ọ̀kan kìí ṣe nígbà tó wọ̀ mo gbé káwájú mi nígbà tí ó wọ̀ mo gbé sẹ́gbẹ̀ẹ́ kan ọ̀wù bá a ṣe ń ṣègbàgbọ́ kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ní ilé ọlọ́run náà wọ́n ti gbé ọlọ́run sẹ́gbẹ̀ẹ́ wọ́n gbé Olúwa káwájú wọn kò sí lọ́wọ́ ọ̀tún èmi ọlọ́run ẹ̀yìn rẹ̀ lọ́wọ́ kò sí níwájú rẹ̀ èmi ẹ̀ ó ti gbé jù sẹ́gbẹ̀ẹ́. Mo sọ̀rọ̀ ní dúró dọ́lọ́run pé kò rọrùn ní dúró dọ́lọ́run kẹlòmí àti nípò nígbà ládùú àṣáájú níta ní dúró dọ́lọ́run Olúwa yóò fẹ́ Olúwa yóò ràn wá lọ́wọ́ àsìkò wa yóò dé ayọ̀ wa yóò kún Olúwa yóò bá wa ṣe kó lè pẹ́ o ṣùgbọ́n gbàgbọ́ Ọlọ́run bá ṣe é onígbà tó Olúwa dá ìkó lọ sí òní padà àwa ṣe bí nígbà náà náà wí láàrin ayọ̀ wọ́n tó ayọ̀ wọ́n pẹ̀lẹ́ káwọn orílẹ̀-èdè wọ́n kí nígbà náà náà wí láàrin àwọn orílẹ̀-èdè pé Olúwa ṣeun Olúwa ṣeun làwa ní orúkọ lórúkọ tí ṣùgbọ́n nínú gbogbo tá a bá lórúkọ ní ìgbà gbogbo ẹ jẹ́ ká gbé Olúwa ká ìwájú wa ní ìgbà gbogbo ẹ jẹ́ ká sáré ka díẹ̀ nínú àwọn ìṣẹ̀lẹ̀ bíbélì tó wà nínú ilé jẹ́ ká lọ sínú ibi àkọ́kọ́ mo ti gbé Olúwa síwájú mi ní ìgbà gbogbo nítorí ó wà ní ọwọ́ ọ̀tún mi a kì yóò sì bì mí ẹsẹ̀ mi ò ní yẹ̀ a kò ní sí mi nípò ẹni tó bá gbé Olúwa káwájú rẹ̀ yẹn ó ní nítorí èyí ọkàn mi yọ̀ ahọ́n mi pẹ̀lú ń fò fún ayọ̀ ara mi pẹ̀lú yọ̀ ní ìsinmi nínú ààbò yóò sinmi nínú ààbò ìpín àwọn tó bá gbé Ọlọ́run ká iwájú wọn nìyí àwọn tó bá jẹ́ kí tí wọ́n dúró dè owó kẹsẹ̀ wọ́n yẹ àwọn tó bá jẹ́ kí tí wọ́n ò fẹ́ tó kó wà pé kán pọ́lọ́ Olúwa mi ìfẹ́kọ̀ọ́ ìbá mi mú kúrò ṣùgbọ́n tó jọ bẹ́ẹ̀ pọ́lọ́ ò tí mú kúrò yóò mú kúrò tí wọ́n bá lè dúró tó bá lè gbé Olúwa káwájú wọn ní ìgbà gbogbo tó wà lọ́wọ́ ọ̀tún wọn tí wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ ìrè Ọlọ́run yóò. Ọkùnrin kan pè nínú ìjọ gbà mí ó ní brother Peter àti ìyàwó ṣé kìí ṣe pé ẹ ti change gold post mọ́ Ọlọ́run lọ́wọ́ ìgbé ilẹ̀ change gold post. ìkan pè mí wọnú toilet ṣé ìṣe pé òun wá obìnrin tí kò bá lálébù kò sẹ́ni tí ò lálébù o ṣé ìṣe pé òun wá perfect ni ò tí ì jẹ́ kó ní. ìkan dájọ́ kàwé ìyẹn ní Peter ṣáà wo ìkan lára àwọn obìnrin tí ò bá lọ́kọ tọ́kọ wọn ti sáfi sílẹ̀ kó ṣáà kìkan mọ́lẹ̀ nú wọn. gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí gbà ní wọ́n dàbí ẹ̀kú. ẹnu ní àmì brother we are praying for you bó o bá máa pray kó pray nínú kọ̀ọ̀rọ̀. brother I am praying for you I am praying for you yẹ bó ṣe tọ́ bó ṣe gbé kalẹ̀ gbà mí ó dàbí ìgbà nínú ọkàn ẹni tó ń dúró. I am praying for you kí ni wí fún ọ pé brother ò ti pẹ́ ó lè mọ́ gbàdúrà ètò ìwé ni pé ara àwé ò ti pẹ́ wá nǹkan ṣe. ẹ̀gbọ́n mi obìnrin ní Peter mọ́ gbàdúrà mọ́ àdúrà rẹ ti gbà ṣáà lájú kó wú àdìká rẹ obìnrin olúwa ti fún obìnrin kan sàdìká rẹ obìnrin tí mo sì fẹ́ òsì sí láyìíká mi. Sheffield ní Northern England mo ti fẹ́ yàwó òsì láyìíká mi. mo ti gbé Olúwa ka iwájú mi bí ò bá gbé Olúwa ẹjọ́ ò bá gbé Olúwa ka iwájú rẹ̀ yóò gbọ́ tí ò yẹ kó gbọ́ lórí tí ò yẹ kó rí ẹsẹ̀ ló yẹ á sí níbo bẹ́ẹ̀ bá sí gbogbo àwọn tí ń gbé mọ́ gbàdúrà rẹ̀ ti gbà Olúwa mà ni ó mà jẹ́ dòdò bẹ́ẹ̀ àbí bó bá dójú ẹ̀ brother I'm so sorry á gbàgbọ́ Ọlọ́run òfin lórí ọ̀fẹ́ láti nàjà èdè wọn lè sùn bẹ́ẹ̀ hallelujah bí Olúwa bá sì tí yàrá dé á gbàdúrà fún yín
Ọlọ́run ó fún lórí ọ̀fẹ́ ẹ̀mí ìforítì. Àmì ìforítì tí ò yá forítì o. Mo ti gbé Olúwa káwájú mi. Ó bẹ lọ́wọ́ ọ̀tún mi. Nítorí náà, a ò ní sí mi nípò. Ẹsẹ̀ mi kò ní mì. Mo fẹ́ ka ẹsẹ̀ ìkarùn-ún àti ẹsẹ̀ ìkẹfà. Olúwa, ìwọ ni ìpín mi. Ìwọ ni mo yàn. Ẹni bá gbé Olúwa káwájú rẹ̀ yóò yàn Ọlọ́run ní gbogbo ìgbà. Yóò yàn Ọlọ́run ní gbogbo ìgbà. Yóò yàn Ọlọ́run. Olúwa, ìwọ ni mo yàn. Ìwọ ni ó jẹ́ kí ọ̀ràn mi fìdí múlẹ̀. Ọ̀ràn, my case. Gbogbo tí mo fẹ́, ìwọ ni ó jẹ́ kó fìdí múlẹ̀. Yóò tẹ̀ lọ́wọ́. Yóò rí fún mi bí mo ṣe fẹ́ lórúkọ Jésù. Bíbélì ní orere kan yóò pàṣẹyìn lọ́dọ̀ àwọn tí pàṣẹ. Ègbé tí ó bọ́ sí mi lọ́wọ́ kìkìdá àwọn tó bá gbé Olúwa káwájú wọn ni o. Èyí ò bá gbé Olúwa káwájú ni pé ọwọ́ rẹ̀ ṣó gbà. Èṣó gbà sọnù. Ìpín tí ó bọ́ sí mi lọ́wọ́ dára púpọ̀. Ogún rere ni mo ní. Ogún rere ni mo ní. Ogún rere ni mo jẹ́. Ogun wa ò ní bọ́ sọnù lórúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tó pé wọn kò gbé Olúwa káwájú wọn. Ogun wọn ti bọ́ sọnù. Wọ́n ti pàdánù ẹ̀. Tó pé wọn kò gbé Olúwa káwájú wọn ní ìgbà gbogbo. Tó pé kò sí lọ́wọ́ ọ̀tún wọn. Wọ́n lépa tí wọ́n jẹ. Wọ́n lépa tí wọ́n máa fẹ́. Nígbà tá a bá dúró lè máa rọ̀. Ṣùgbọ́n gbà Ọlọ́run bá dé. Ìrọ̀rùn ni o. Nígbà tí mo máa fẹ́ ìyàwó fífẹ́ mi rọrùn. Ó rọrùn bàjẹ́. Ọbẹ̀ tọ́lọ́run ní fífẹ́ jiná. Ní ìdáàbò. Àlúyà. Ọlọ́run ló bẹ̀rẹ̀ kó wa. Àdúródì Ọlọ́run lọ́nà padà yóò tújú ká. Ara àwọn kọ̀ọ̀kan tó ń ṣẹlẹ̀ tí ò fẹ́ bí wọ́n bá ń jẹ́. Máa rò kí mọ̀ kí má ṣe báyìí kí mọ̀ rò mọ́ ẹ̀yìn ti kọjá àbí bẹ́ẹ̀ kọ́. Kí mọ̀ kí má ṣe báyìí tó bá ṣe bẹ́ẹ̀ mi bá ṣe bẹ́ẹ̀ bá náà ni ọ̀rọ̀ yìí bá ti yanjú pé ọjà mọ̀ rò mọ́ ní ìkáàánú àti ní ẹ̀dùnmọ́. Bí Olúwa ká ìgbà gbèsè ọwọ́ ọ̀tún rẹ̀ ogún rẹ̀ yóò dára ẹ jẹ́ ká lọ síwájú tó wà gbèsè ọ̀tún. Nítorí o kò ní gbàgbé mi àwọn tó bá gbé Olúwa káwájú wọn ní o. Àwọn tó bá gbé Olúwa káwájú wọn ní ìgbà gbogbo. Nítorí o kò ní gbàgbé mi sí ipò òkú. Ipò òkú yẹn lè túmọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ kan. Ipò òkú yìí ipò tí ọ̀dára ní o. Ipò tí ò sùn wọ̀n ni. Nítorí o kò ní gbàgbé mi sí ipò òkú. Bẹ́ẹ̀ ni o kò ní jẹ́ kí ẹni tí ó fẹ́ ọkọ̀ kankan kíkú rí ìbàjẹ́. A ò ní rí ìdìbàjẹ́ lórúkọ Jésù. Ẹni bá gbé Olúwa káwájú rẹ̀ ní ìgbà gbogbo, Olúwa yóò gbà lọ́wọ́ ìdìbàjẹ́. Olúwa kò ní gbàgbé rẹ̀ sínú ipò tí kò yẹ. Àwọn ipò tí ò yẹ ipò oríṣiríṣi tẹ́nìkan yàtọ̀ sí tẹlòmíì. Ipò yóò kò jẹ́ Olúwa kò ní gbàgbé rẹ̀. Ẹni bá gbé Olúwa káwájú rẹ̀, Olúwa yóò fi ọ̀nà ìyè hàn. Ọ̀nà òtítọ́, ọ̀nà ìwà mímọ́, ọ̀nà ìgbé ayé ìwọ̀ntúnwọ̀nsì, ìgbé ayé kíkó rẹ̀ nínú ìjánu, ìgbé ayé rere. Olúwa yóò fi hàn. Ayọ̀ kíkún bẹ ní iwájú rẹ̀, ìgbádùn. Fúngbà díẹ̀ ni àbí? Ìgbádùn àìlópin sì ń bẹ ní ọwọ́ ọ̀tún rẹ̀. Ìpín Ọlọ́run nìyí fáwọn tó bá gbé Olúwa ká iwájú olórí yẹn. Ó ní wò ó kí ó rí yé. Wò ó kí ó rí yé. Àná Jésù mọ̀ kí ẹ̀mí ká wò yé. Wò ó kí ó rí yé. Àwọn tó bá gbé Olúwa káwájú wọn, wọ́n ń wo Jésù ní gbogbo bá. Olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa.
ẹ wá mọ ìjákulẹ̀ tí ó wà fún àwọn tí kò bá gbé Olúwa ka iwájú ibẹ̀ láti parí ẹ̀ lónìí. Ìjákulẹ̀ tó wà fún àwọn tó bá gbé Olúwa sẹ́gbẹ̀ẹ́. Tẹ́kọ̀ọ́ pé pàtí náà bá ń lé nǹkan kan ó rọrùn láti sáré jẹ́jẹ́ sáré gbé Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́ lókè ìtì ẹ̀kọ́kọ́ lè kọ́wọ́ mi bá lọ wọ́n máa ṣe ìgbàgbọ́ tó bá yá. Káṣì kọ́kọ́ lé owó iná, káṣì kọ́kọ́ lé iṣẹ́ iná, káṣì kọ́kọ́ lé ìyàwó iná, ká ní ọkọ iná, ká lé gbogbo nǹkan iná, wọ́n sì gbé Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀wọ̀n tí ó ṣẹlẹ̀ sí wọn, mo fẹ́ ka ìwé Onídàájọ́ orí 16 ẹsẹ̀ 20 nípa Sámsónì ni o pẹ̀lú Dèlálà ó gbé Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́. Ká tó lóyún rẹ̀ Ọlọ́run sọ fáwọn òbí rẹ̀ ìròrí ẹ̀ abẹ kò gbẹdọ̀ kan. Nígbà tó ń bí wọ́n ní láti sọ fún ó mọ̀ náà ló fi jẹ́ pé kò gbà fún Dèlálà kó ṣe é. Ṣùgbọ́n Sámsónì gbé Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́. Ó gbàgbé tó sọ ó ṣe tán ní kó má ṣe. Ó sì lò bí nǹkan kó sì gúrégé. Ẹ ń gbàgbọ́ tó bá gbọ́dọ̀ sẹ́gbẹ̀ẹ́ àrùn dára láti ìjọ bá àwọn àlè Ọlọ́run ebá gbàdúrà Ọlọ́run ló máa ti ń sin òun. Kò ní bẹ́ẹ̀ Sámsónì Dèlálà ló sọ̀rọ̀ bí. Òun pè wípé Sámsónì àwọn Fílístínì dé láti mú ọ ẹwà gbọ́ tó tẹ̀lé o. Òun sì jí ní ojú oorun rẹ̀ ó ti gbé Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́ ó ti sùn lọ. Ó ti pa Ọlọ́run tì ó ti fàyè gbà tí ò yẹ kí wọ́n ti ní kó má fàyè gbà. Orí àwọn ẹwọ obìnrin tó wù ú. Òun sì jí láti ojú oorun rẹ̀ ó sì wí pé èmi yóò jáde lọ bí ti àtẹ̀yìnwá. Èmi yóò jáde lọ bí ti àtẹ̀yìnwá. Èmi ó ké pọ̀ Ọlọ́run bí mo ṣe ń ké tẹ́lẹ̀ tó ń dá mi lóhùn kí n tó gbé pàtì sẹ́gbẹ̀ẹ́. Èmi yóò sì lọ láti jẹ àǹfààní tí mò ń jẹ́ nu Ọlọ́run bó tilẹ̀ jẹ́ pé òun kò dúró tọ́tọ́ Ọlọ́run bí ṣe dúró tó gbà kan mọ́. Èmi ó lọ sọ́dọ̀ Ọlọ́run èmi ó ké pé kọ́lọ́run ó lè yọrù sí bó tilẹ̀ jẹ́ pé òun ò ní ìtara sí Ọlọ́run bí ti ìgbà kan mọ́. Ṣùgbọ́n Sámsónì sì ń retí èmi ó lọ bí ti àtẹ̀yìnwá. Ẹni bá kọ Ọlọ́run sílẹ̀ tó gbé Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́ tó ní èmi ó lọ máa ti jàǹfà ní mo ṣe ń jẹ́ látẹ̀yìnwá kó lè ní bẹ́ẹ̀ o. Kó lè ní bẹ́ẹ̀ o. Ẹ bá gbé Ọlọ́run pàtó sẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run yóò gbé pàtó sẹ́gbẹ̀ẹ́. Ẹ tí ó bá ní orí Ọlọ́run Olúwa kò ní ná ní rẹ̀. Ẹ tí ó ka Ọlọ́run kún Ọlọ́run náà lọ́jọ́ ìṣòro Olúwa ò ní kà kún. Èmi yóò lọ bí ti àtẹ̀wá èmi yóò sì gbára mi kí n sì di òmìnira ṣùgbọ́n òun kò mọ̀ wípé Olúwa ti fi sílẹ̀. Òmìnira rẹ̀ ó sì retí pé iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀ bí ti àtẹ̀wá tí ó ṣẹlẹ̀ fún Sámsónì lọ́jọ́ yìí. Ṣé tó gbọ́dọ̀ ń jó lóòótọ́ bẹ́ẹ̀ kọ́ ó ní bàbá ní amájẹ̀rù ìlérí kò sí yẹn. Ó ní bàbá tí ò bá gbé Olúwa káwájú rẹ̀ ní ìlú lọ́jọ́ tó nílò Ọlọ́run èmi ò lọ bá bí ti àtẹ̀. Èmi ò lọ sọ́dọ̀ rẹ̀ èmi ò lọ bá sọ̀rọ̀ bí ti àtẹ̀ wá. Èmi ò lọ kó lè ṣe fún mi bí ti àtẹ̀ wá ó lè má rí bẹ́ẹ̀. Ọlọ́run ló mọ iye ìgbà tí Sámsónì yóò mera ẹ̀ lọ́jọ́ Ọlọ́run ló mọ bí yóò ṣe mera rẹ̀ tó bóyá mi ò mera bí n bá mi dára bóyá ìyá ló ṣẹlẹ̀ ó mi gbọ́n ọkọ̀ ṣe tó gbé gbogbo Olúwa káwájú rẹ̀ ìgbà tó gbé Olúwa káwájú rẹ̀ ìgbà yẹn ní ìṣẹ̀lẹ̀ má ṣẹlẹ̀ gbogbo tó ti ń ṣẹlẹ̀ látọwọ́ Sámsónì látijọ́ òun kọ́ Ọlọ́run ló ṣe nínú rẹ̀. Ẹni tó ṣe inú rẹ̀ kò gbé káwájú rẹ̀ ó di padà Ọlọ́run ní fi wá sílẹ̀ lórúkọ Jésù. Sọ́ọ̀lù lọ bá oṣù ẹ lórí Ọlọ́run bó sọ̀rọ̀ mọ́ Ọlọ́run bó ṣe mọ́ wọ́n bó pè Samuel tutù. Ogun kú ni tọ́lọ̀ bá kọ́ ní sílẹ̀ wọ́n. Ogun kú ni tọ́lọ̀ bá padà lẹ́yìn náà. Ogun kú ni tọ́lọ̀ ti ń gbọ́ tiẹ̀ tẹ́lẹ̀ tọ́lọ̀ wọn bá gbọ́ tiẹ̀ mọ́. Yìí ṣe ìrírí tó dáa Ọlọ́run ní padà lẹ́yìn.
ẹ̀já lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Dáfídì èmi tí Olúwa ka wájú mi gbogbo ìka wájú mi ní ìgbà gbogbo ó bẹ ní ọwọ́ ọ̀tún mi nítorí náà àwọn ṣe mí nípò yàtọ̀ fọlọ́ Ọlọ́run mi ràn mí lọ́wọ́ mo fẹ́ gbé ọkà wájú mi Olúwa ràn mí lọ́wọ́ bàbá mi ràn mí lọ́wọ́ láti gbé ọkà wájú mi ní ìgbà gbogbo ràn mí lọ́wọ́ láti gbé Olúwa ka wájú mi ní ìgbà gbogbo ràn mí lọ́wọ́ ẹlẹ́dàá mi nínú gbogbo nínú ìrìnàjò ayé mi mo fẹ́ gbé ọkà wájú mi ní ìgbà gbogbo mo fẹ́ kẹ́ wà lọ́wọ́ ọ̀tún mi Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù ràn mí lọ́wọ́ láti gbé ọkà wájú mi ní ìgbà gbogbo ràn mí lọ́wọ́ Olúwa mi ìfẹ́ pa ọ́ tì mí ò fẹ́ gbé ọ sẹ́gbẹ̀ẹ́ Olúwa ràn mí lọ́wọ́ Olúwa ṣàánú fún mi lórúkọ Jésù ṣàánú fún mi bàbá mi ràn mí lọ́wọ́ láti gbé Olúwa ka wájú mi ní ìgbà gbogbo Olúwa ka wájú mi ní ìgbà gbogbo ó bẹ ní ọwọ́ ọ̀tún mi nítorí náà kò ní sí mi nípò ó tẹ̀síwájú láti sọ gbogbo àǹfààní tí ó rọ̀ mọ́ ó ní ogún tó ní ogún rere ni ó ní òun láyọ̀ òun ò ní ìsinmi Olúwa kò ní fi òsílẹ̀ nínú ipò òkú bẹ́ẹ̀ ni kò ní jẹ́kẹ́ni tó fẹ́ràn rẹ̀ kó rí ìdìbàjẹ́ gbogbo àǹfààní tó rọ̀ mọ́ ni Olúwa ràn mí lọ́wọ́ láti gbé ọkà wájú sọ̀kan Ọlọ́run níbi tí mo bá ti gbé ọ sẹ́gbẹ̀ẹ́ mú mi tún ọ gbé Olúwa ẹnikẹ́ni tí mo ti gbé ọ sẹ́gbẹ̀ẹ́ mú mi tún ọ gbé ṣàánú fún mi lórúkọ Jésù ràn mí lọ́wọ́ ṣàánú fún mi ká sọ fún Ọlọ́run ọdún lọ sópin gbogbo ọkà wájú mi Olúwa òkò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ kó má sì ṣe mi nípò òkò kó má sì ṣe mi nípò Olúwa òkò kó má sì ṣe mi nípò gbogbo tó bá gbìyànjú láti ṣe mi nípò nítorí orúkọ rẹ Olúwa mi wọ́n lórúkọ Jésù nípò táàbì sí mi nípò àwọn ni wọ́n sì nípò fún mi gbé mi ró títí dé òpin jọba nínú ayé mi ṣàánú fún mi ìjà dúpẹ́ torí pé Ọlọ́run wa ti gbọ́ ìjà ní Ọlọ́run wa torí pé ó ṣe ògo ni fún orúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa àmín Olúwa yóò gbé wa lórúkọ Jésù Olúwa yóò sọ agbára wa lọ́tún lóòrèkóòrè kò ní sú wa kò ní rẹ̀ wá ohunkóhun lórúkọ Jésù kò ní ṣì wá nípò pẹ̀tùpẹ̀ gbọ́ Jésù Olúwa wa.